Samueli Keji orí Kokanlelogun láti ẹsẹ̀ kìíní títí dé ẹsẹ̀ kejìlélógún. Ìyàn kan sì mú ní ọjọ́ Dáfídì ní ọdún 3. Láti ọdún dé ọdún, Dáfídì sì béèrè lọ́dọ̀ Olúwa. Olúwa sì wí pé, nítorí ti Sáúlù ni, àti nítorí ilé rẹ̀ tí ó kún fún ẹ̀jẹ̀, nítorí pé ó pa àwọn ará Gibeoni. Ọba sì pe àwọn ará Gibeoni, ó sì bá wọn sọ̀rọ̀. Àwọn ará Gibeoni kì í ṣe ọ̀kan nínú àwọn ọmọ Ísírẹ́lì, ṣùgbọ́n wọ́n jẹ́ àwọn tí ó kù nínú àwọn ọmọ Amórì. Àwọn ọmọ Ísírẹ́lì sì ti búra fún wọn. Sọ́ọ̀lù sì ń wá ọ̀nà àti pa wọ́n ní ìtara rẹ̀ fún àwọn ọmọ Ísírẹ́lì àti Júdà. Dáfídì sì bi àwọn ará Gibeoni léèrè pé, kí lèmi ó ṣe fún yín, àti kí lèmi ó fi ṣe ètùtù, kí ẹ̀yin kí ó lè súre fún ilẹ̀ ìní Olúwa? Àwọn ará Gibeoni sì wí fún un pé, àwa kò ní fi fàdákà tàbí wúrà ti Sọ́ọ̀lù àti ti ìdílé rẹ̀ ṣe. Bẹ́ẹ̀ ni a kò sì fẹ́ kí ẹ pa ẹnìkan ní Ísírẹ́lì. Ó sì wí pé, èyí tí ẹ̀yin bá wí lèmi ó ṣe. Wọ́n sì wí fún ọba pé, ọkùnrin tí ó run wá, tí ó sì rò láti pa wá rẹ́, kí a má kù níbikíbi nínú gbogbo àgbègbè Ísírẹ́lì. Mú ọkùnrin 7 nínú àwọn ọmọ rẹ fún wa, àwa ó sì so wọ́n rọ̀ fún Olúwa ní Gibea ti Sọ́ọ̀lù, ẹni tí Olúwa ti yàn. Ọba sì wí pé, èmi ò fi wọ́n fún yín. Ṣùgbọ́n ọba dá Mefiboseti sí, ọmọ Jónátánì, ọmọ Sọ́ọ̀lù, nítorí ìbúra Olúwa tí ó wà láàrin wọn, láàrin Dáfídì àti Jónátánì ọmọ Sọ́ọ̀lù. Ọba sì mú àwọn ọmọkùnrin méjèèjì tí Rispa ọmọbìnrin Ai bí fún Sọ́ọ̀lù, àní Amoni àti Mefiboseti, àti àwọn ọmọkùnrin 5 tí Merabu ọmọbìnrin Sọ́ọ̀lù, àwọn tí ó bí fún Adrieli ọmọ Basila ará Meholati. Ó sì fi wọ́n lé àwọn ará Gibea lọ́wọ́, wọ́n sì so wọ́n rọ̀ lórí òkè níwájú Olúwa. Àwọn méjèèjì sì ṣubú lẹ́ẹ̀kan, a sì pa wọ́n ní ìgbà ìkórè, ní ìbẹ̀rẹ̀ ìkórè ọkà barle. Rispa ọmọbìnrin Ai sì mú aṣọ ọ̀fọ̀ kan, ó sì tẹ́ fún ara rẹ̀ lórí àpáta ní ìbẹ̀rẹ̀ ìkórè, títí omi fi dá sí wọn láàrin láti ọ̀run wá. Kò sì jẹ́ kí àwọn ẹyẹ ojú ọ̀run bà lé wọn ní ọ̀sán, tàbí àwọn ẹranko ìgbẹ́ ní òru. A sì ro èyí tí Rispa ọmọbìnrin Ai obìnrin Saulu ṣe fún Dáfídì. Dáfídì sì lọ, ó sì kó egungun Saulu àti egungun Jónátánì ọmọ rẹ̀ kúrò lọ́dọ̀ àwọn ọkùnrin Jábésì Gileadi, àwọn tí ó ti jí wọn kúrò ní ìta Bẹ́ṣáánì, níbi tí àwọn Fílístínì gbé so wọ́n rọ̀, nígbà tí àwọn Fílístínì pa Saulu ní Gibea. Òun sì mú egungun Saulu àti egungun Jónátánì ọmọ rẹ̀ láti ibẹ̀ náà wá. Wọ́n sì kó egungun àwọn tí a ti so rọ̀ jọ. Wọ́n sì sin egungun Saulu àti ti Jónátánì ọmọ rẹ̀ ní ilẹ̀ Benjamini ní Sela nínú ibojì Kiṣi bàbá rẹ̀. Wọ́n sì ṣe gbogbo èyí tí ọba pa lé àṣẹ. Lẹ́yìn èyí ni Ọlọ́run sì gba ẹ̀bẹ̀ nítorí ilẹ̀ náà. Ogun sì tún wà láàrin àwọn Fílístínì àti Ísírẹ́lì. Dáfídì sì sọ̀kalẹ̀ àti àwọn ìránṣẹ́ rẹ̀ pẹ̀lú rẹ̀, ó sì bá àwọn Fílístínì jà, ó sì rẹ́ Dáfídì. Isbi Benobu sì jẹ́ ọ̀kan nínú àwọn òmìrán, ẹni tí òṣùwọ̀n ọkọ rẹ̀ jẹ́ 300 ṣékélì idẹ. Òun sì san idà titun, ó sì gbèrò láti pa Dáfídì. Ṣùgbọ́n Abiṣai ọmọ Seruah sì ràn án lọ́wọ́, ó sì kọlù Fílístínì náà, ó sì pa á. Nígbà náà ni àwọn ìránṣẹ́ Dáfídì sì búra fún un pé, ìwọ kì yóò tún bá wa jáde lọ sí ibi ìjà mọ́, kí ìwọ kí ó má ṣe pa iná Ísírẹ́lì. Ó sì ṣe, lẹ́yìn èyí, ìjà kan sì tún wà láàrin àwọn Ísírẹ́lì àti àwọn Fílístínì ní Gobu. Nígbà náà ni Sibekai ará Huṣa pa Ṣafu, ẹni tí í ṣe ọ̀kan nínú àwọn òmìrán. Ìjà kan sì tún wà ní Gobu láàrin àwọn Ísírẹ́lì àti àwọn Fílístínì. Elhanani ọmọ Jairi ará Benjamin ará Bethlehem sì pa arákùnrin Goliati ará Gati, ẹni tí ọ̀pá ọkọ rẹ̀ dàbí ìdàbò igi tí a fi hun aṣọ. Ìjà kan sì tún wà ní Gati. Ọkùnrin kan sì wá tí ó gùn púpọ̀, ó sì ní ìka 6 lé ọwọ́ kan àti ọmọ ẹsẹ̀ 6 lé ẹsẹ̀ kan, àpapọ̀ rẹ̀ sì jẹ́ 24, a sì bí òun náà lé òmìrán. Nígbà tí òun sì pe Ísírẹ́lì ní ìjà,
Jónátánì ọmọ Símẹ̀ arákùnrin Dáfídì sì pa. Àwọn mẹ́rẹ̀ẹ̀rin wọ̀nyí di a bí lé òmíràn ní Gáàtì, wọ́n sì ti ọwọ́ Dáfídì ṣubú àti ọwọ́ àwọn ìránṣẹ́ rẹ̀.